èèyàn lè fìyàn gégùn, ṣé èèyàn náà lè fi ara ẹ̀ gégùn? Báwo ni ègún yẹn, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ń ṣiṣẹ́? Ṣé ẹ rí ègún ni ohun tí a ti gbé èèyàn rí tá a wá sọ wípé yóò máa lọ sí orí àwọn àrọmọdọ́mọ. Ègún nìyẹn tá a sọ pé tá a ti ṣe kíni, tá a ti kàn mọ́lẹ̀ báyìí, bóyá a bá kàn án mọ́lẹ̀ àbí a bá gbá a mọ́bì kan, àbá parí ẹ̀ tá a lọ ṣe kíni, tá a lọ rì mọ́ àkìtàn, àbí a bá parí ẹ̀ tá a lọ rì mọ́ ibi tán sin òkú sí, àbí èèyàn parí rẹ̀ tó ṣe pé èèyàn lọ rì mọ́ ó ṣá parí rẹ̀ ìdí ibì kan, ìdí àpáta, kò tí ì yé wípé tí mo ṣe lénìí yìí o, kó máa bẹ lórí àrọmọdọ́mọ ẹni báyìí kò tí ì yé báyìí. So ègún nìyẹn. So tí ìṣẹ̀lẹ̀ yẹn bá wá ń ṣẹlẹ̀ sí ẹni yẹn, ẹni tó lọ gbé èèyàn gégùn yóò mọ̀ wí ní tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí ní tí ń ṣẹlẹ̀ sí, kò tí ì yé bẹ́yẹn sìn. Ìyá àwọn ẹni ọ̀hún kú, bàbá àwọn ẹni ọ̀hún kú, ó tún wá rí pé ó tún ti ń ràn lórí àwọn ọmọ náà, kíní yìí ṣiṣẹ́ lóòótọ́, ègún nù. So ẹ worú ìpele tó dé báyìí nísìn lórí àwọn ọmọ, bí wọn ò bá tètè ṣe kíni, bí wọn ò bá tètè sáré sí kí wọn ó tọ awo lọ, kí wọn bá wọn dá ifá, ẹ dáfá o, báyìí ní rí fún wa o, kì í ṣèmi nìkan o, bẹ́ẹ̀ lórí lórí àbúrò mi, bẹ́ẹ̀ lórí lórí ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ lórí lórí eléyìí náà, bó o lórí, tí wọn ò bá ṣerú rẹ̀ kí wọn ó lọ dá ifá, kò tí ì yé bẹ́yẹn, yóò tún kúrò lórí tàwọn, yóò tún bọ́ sórí àwọn ọmọ táwọn yóò náà bá tún ṣe kíni, táwọn yóò náà bá tún bí. Torí pé kíni, àwọn bàbá wọn ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti gbé ré, ni wọ́n ti gbé gégùn, wọ́n sì ti sọ pé kó ṣe kíni, kó máa ṣẹ̀ lọ sórí àrọmọdọ́mọ. Bó ṣe wá jẹ́ pé àwọn jáde nínú bàbá wọn àti ìyá wọn, ègún ti wà lórí wọn. Àwọn tí wọn ó tún jáde látara wọn náà, torí pé àwọn náà tó ṣe kíni, àwọn náà tún ti ń rí ègún yẹn lò. Àwọn tán tún jáde látara tàwọn yóò náà, ègún náà ó tún ṣe kíni, yóò tún sọlẹ̀ sórí wọn. Kò tí ì yé, ó dìgbà tí wọ́n bá tó rèé tó gbọ́n nínú wọn tó ṣe kíni, tó tọ awo lọ, tí wọ́n dáfá, tí wọ́n bá ń ṣe kíni, tí wọ́n bá ń pègún ọ̀hún. Ìyẹn ni wípé ègún ṣe é parẹ́. Ègún ṣe é parẹ́, so ègún sì wà dáadáa. Ègún sì wà dáadáa. Ó sì ṣeéṣe kí ègún máa ja ẹnìkan kó mọ̀ pé ègún ní ń jà òun. Ó bẹ́ẹ̀ ni, ègún a máa ja èèyàn téèyàn mọ̀ pé ègún ní ń ja òun. Àfi torí bá gbé pa láwo rẹ̀. Tó bá tọ awo lọ, tí wọ́n bá dáfá, torí gbé ka láwo rẹ̀, ègún wà dáadáa. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà náà nù. Bẹ́ẹ̀ ni, ẹni kí wọ́n bá yàn pa ègún run. Àwọn ọṣẹ Ifá kan ń bẹ téèyàn fi pa ègún run, kò tí ì yé. So ara ẹ̀ náà ni kéèyàn dáfá, kéèyàn ó rúbọ. Àwọn ègbé Ifá kan ń bẹ téèyàn fi pa ègún run. Nípa pé èèyàn rúbọ náà, èèyàn á sunkún sí Ifá lọ́rùn, Ifá ó dóde ọ̀run jíṣẹ́, kò tí ì yé. Gbogbo àwọn irúnmọlẹ̀ tí wọ́n ń bẹ nígbà tí ń rúbọ lọ́wọ́, wọn ó dóde ọ̀run jíṣẹ́, torí tí Lámarin fi lọ ṣe tó fi lọ ṣèyí rèé. So àtúnṣe ó dẹ̀ ṣe kíni, àtúnṣe ó dẹ̀ yóò wá sórí gbogbo ẹ̀. Bàbá, èpè ńkọ́? Èpè ń bẹ, èpè ni tá a gbéyàn sẹ́ pé kó jà lóòjọ́, kò tí ì yé. So èèyàn lè wò pé nísìnyí bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀rọ báyìí ní kíkan sọ pé Lámarin, ọ̀tá rẹ̀ ó ṣòfò dànù ni, èpè nu. Kò tí ì yé báwọn. Ọ̀tá rẹ̀ ó ráre ni, èpè nu, kò tí ì yé. Àwọn èpè kan tó wà ń bẹ tó ṣe pé wọn a tún máa lo ọgbọ́n Ifá fún, tó ṣe pé tó ń sọ pé ìwọ Lámarin yìí o, kó o lọ àjò tó lọ yìí, kó o má dé, èpè nu. Ẹ gbọ́, èpè nu, àjò tó lọ yìí o, kó o má dé o, kó gbé ṣépè nídìí Ifá.
nídìí àwọn kíní àkóṣe tí àwọn bàbá wa tó máa ṣe hùn bíi olúgbòhùn, àṣẹ, kò tí ì yé, bí olúgbòhùn, àwọn àṣẹ èpè yẹn, so oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, so èpè wà. Ẹ ṣeun bàbá. Ǹjẹ́ ṣé ó ṣeé ṣe kí èpè kó di ègún? Bẹ́ẹ̀ ni, èpè a máa dègún, èpè a máa dègún, bẹ́ẹ̀ ni, torí ẹlòmíì lè gbé èèyàn ṣépè báyìí kó sọ wípé ìwọ arábìnrin yìí, èmi ló ṣe èyí fún tán, láti òní lọ mo gbé ọ ṣépè wípé bó ṣe wà yìí, kó jẹ́ pé arábìnrin ọ̀hún ń bẹnu oyún, kó wá gbé arábìnrin yẹn ṣépè pé pẹ̀lú bó ṣe wà yìí o, pé ọjọ́ ìkúnlẹ̀ rẹ yóò jẹ́ ìnira. Kò tí ì yé báwọn, ọjọ́ ìkúnlẹ̀ yóò ṣe kíni, yóò jẹ́ ìnira. Ẹ wo àsìkò tí arábìnrin yẹn bẹnu oyún tí wọ́n gbé ṣépè yẹn, èpè náà gbéṣẹ́ o. Ẹ wá wo, wọn gbé ṣépè wípé kọ́mọ inú rẹ̀ ó ṣe kíni, kọ́mọ inú rẹ̀ ó kú. Ó wá tásìkò tó fẹ́ bímọ, ó wá bímọ yẹn, ọmọ yẹn ò kú, ọmọ wá wà lálàáfíà, ó wá fi ṣe kíni, ó wá fi bí obìnrin. Kò tí ì yé mẹ́rin sìn, tó bá tó àsìkò tọ́mọbìnrin tí wọ́n bí yẹn tó náà lóyún tó fẹ́ bímọ, ìnira ló náà fi ṣe kíni, ni ó fi bímọ. Torí pé nígbà tí ìyá rẹ̀ ń bẹnu oyún, wọ́n gbé ṣépè wípé kó ṣe kíni, kó fi ìnira, ọjọ́ ìkúnlẹ̀ rẹ̀ ó ṣe kíni, kó nira fún un. Kò tí ì yé. Lẹ́nu kan ọmọ náà ti jogún èpè, ó ti jogún èpè, ó wá ti dègún, so ó ti dègún báwọn, so ó ti yé yín dáadáa. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà.